àwọn ìmọ̀mù láńlá inú islam ni wọ́n wá ní àwọn àti àwọn ṣíà àwọn jésù ní àtàwọn ṣíà wọ́n ní kó ń kálukú ó ṣe wáàsì ń kálukú ó ṣàlàyé pé ideology tó ní olódájú ńgbà tó fẹ́ wọlé ó bó tí ó ti múra oko ogbo tí àdání ńgbà tí ó wà wá mosque deliberately ó wá mú bàtà rẹ̀ ó wá kó sábẹ́ abíyá ní ṣíà kan bá rí i pé afáǹbalì mọ̀-mọ̀-mọ̀ kí ló dé tó fi kó bàtà sábẹ́ abíyá ó jà nígbà ayé àdé muhammad sallallahu alaihi wasallam ò ń gbá pé àwọn ṣíà ò lè ní wọn máa jí bàtà ó bá ní kò sí ṣíà láyé ànábi ìmọ̀ lẹ́tí rẹ́sì tí tẹ̀ ṣe ìdajì àwọn ṣíà ìjọ náà ní adisu ni. Allah akbar. Ọ̀rọ̀ lásán sọ pé nígbà ayé ànábi wọn lẹ́yìn àwọn ṣíà wọn máa jalè ní wọn máa kó fàtú bàtà ó ní rárá o. Kò sí ṣe àlàyé ànábi ẹ̀sìn tí tẹ wá ń sí níbo lẹ ti a rí ẹ̀sìn tí èsì ànábi ló ní ìkímọ̀ ló lò tí gbogbo wọn tí wọ́n ṣe kíni tí wọ́n fi ronú. Ohun tí a fi mọ̀ nípa pé ẹ̀sìn islam ẹ̀sìn ńlá ni o kò sì sí ẹ̀sìn mi ìnàdínà indala ẹ̀dẹ̀ islam wà máa ń yá tàgé gaira lè sí láàmì ní iná fàlà yòókù bàlà mí ni wọn wà wà fìlẹ àìrà tí ìbílẹ̀ àṣírí ọlọ́run ló wí o oní kò sí owó lóògùn wọn ọmọ ẹ̀sìn kankan ju tóbi gbogbo yòókù ẹ̀sìn ni o onítẹ̀nìkan bá wá kúrò nínú islam tó bá lọ sínú ẹ̀sìn mi ó nínú àwọn tí ó ṣòfò ni ó wà ọlọ́mọdé àṣòfò. ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń nígbàgbọ́ pé àwọn ọmọ wa àbí wọ́n ń rí wa àwọn sáré dá ń ṣe wọ́n àríwá o kùlùkùn rọ́ọ̀yì wá kùlùkùn mọ̀sùlùún àrùn ẹ̀yà ànábì lówì o sọ̀lọ́lá àlọ́sọ̀lá ó ládàra jẹ́ níyẹn o gbogbo yín láwà á béèrè bóòlù sì dẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ kì í ṣe wúrẹ́ àtàgùtàn lọ́lọ́run wí o tá a bá ń bọ̀ ń bí nígbà tá a ti ní sẹ́ṣàn fáwọn ọmọ kéékèèké ẹja máa mú ọdá ni o kódà bọ́jẹ́ pé pa ni wọ́n wà á ṣe lọ́dọ̀ wa lọ́hùn a ṣẹ̀ṣẹ̀ stọ́ọ̀pù ẹ̀ nígbà wà ń kékeré tọmọ kékeré bá dúró sáfù wájú àwọn ọmọ ilé ni wọ́n máa gbáǹdì àgbàlagbà ò sí wá ọmọ tó wá pẹ̀lú pé jẹ́nàbà ń bẹ kòtìkòtì ẹ̀ jẹ́ jẹ́nàbà bóyá ìgbẹ́ ń bẹ bóyá ìgbẹ́ ni bí tọ̀ kan ní òní ẹ̀jẹ̀ ó dún wájú tẹ bá fà yé lẹ fún ọmọ kéèjẹ wọn ó wà ń bẹ wọn ò mọ ọmọ wípé ẹ̀sìn ẹ̀sìn àwọn bàbá àwọn ni ẹ wo àwọn kíní tẹ àwọn kíní kejì wa irọ́ o david rebecca àtọmọ rẹ kan fún afọ́jọ́ wọn jọ tẹ̀lé ara wọn dé chọ́ọ̀chì gbogbo ohun tó wọ̀ jẹ́ àwọn èsè bẹ́ẹ̀ o gbogbo ẹni tá a bá wa máa sọ fún ká máa bá wọn sọ̀rọ̀ ká máa bá wọn sọ̀rọ̀ ká rí i pé kì í ṣe pé àmọ́ sọ wọn but tí wọ́n bá ṣe mistake ní wọ́n bá dín ní pickup lé ní ohun kankan aláàjì inú tẹ́ kílẹ̀ kan yóò dàbí ẹni pé òkú báyìí ló ṣe yẹ kẹ́ ẹ ṣe wọ́n wá sọ̀rọ̀ àfáà kan ó ní ayé kò tọ́ sẹ́yìn àpá ayé kò tọ́ ọlọ́run fún ńlá káyé tiwọn kábíyèsí ọlọ́run kábíyèsí ọlọ́run kábíyèsí ọlọ́run aláhà àkùbà ǹjọ́ tí mo ti mọ̀ pé kábíyèsí ọlọ́run mo ń wo program kan lórí television wildlife àti tí ó ń kálukú ọ̀jẹ̀ ọlọ́run mọ̀ bí ó ṣe ṣe fún ẹni tí ó sì ṣe fún gan ó ní jẹ́ kó ń gan ẹ̀mí rẹ̀ ọ́ lọ sí ẹran ìtóbi ó wá dúró sí ẹnu bèbè omi báyìí ó wá lanú lẹ̀ àwọn ẹyẹ sì wá wọ́n sì wọnú rẹ̀ wọ́n sì wá wọ́n sì wọnú rẹ̀ ó sì jó ó sì wọnú omi lọ àwọn ẹyẹ yẹn ṣe tọ́ lọ́n tán àwọn ọmọ sí àwọn ọmọ ẹbọ ẹja yẹn bó ṣe wọnú omi tán ààrẹ yẹ kankan kó tún wá mọ́ ọlọ́run ọ̀darí wọn pé ibi tí wọn ó kó sí wa bàbá kan wá ní parrot ayé kò tọ́ torí pé parrot ni ọlọ́run fún wọn ní intelligence iwo tẹ́ ẹ bá ń wí àwọn náà máa wí bàbá yẹn máa ń ṣe láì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  parrot náà ọ̀nà máa ń ṣe láìláìláìláì gbogbo àdúgbò bá wọn kì í ayé kò tọ́ o ní máa ń ṣe láìláìláìláìláì ń gbọ́ ìdíjọ́ kan náà yẹn bá rí bàbá yìí ti ń sunkún níwájú mọ́ṣáláṣí kí láà dé
láyé kò tó òun kú ni ẹyẹ kú ó ní kò sí kálímọ̀ ìjọ tí ó kú torí pé ẹnu rẹ̀ ni kálímọ̀ yẹn wà kọ̀dọ́kan rẹ̀ ìmọ̀ bóyá rí fíìmù kan lẹ́nu ọjọ́ mẹ́ta bàbá kan ní ní riyadh òun ṣe wáàsí lọ́wọ́ ibi tó ti mẹ́nu lá ẹ̀yìn rí bó ṣe mẹ́nu dé láà ìlàhà ìlàlá ó sì wò ó lulẹ̀ ó sì kú. Kìí ṣe téèyàn ń kọ̀ kìí ṣe pé èèyàn ọkọ̀ èèyàn ó practicalize ẹ̀ èèyàn ó jẹ́ kí láyé lákò pọ̀ nú ọ̀rọ̀ ọ̀hún òun ni ó lè jẹ́ pé ń jọ́ tí wọ́n bá lọ wọn ó láyé lálá ni ó ṣe kó tó bọ́ sálíkì àmọ́. Mo rí kàyéfì kan bàbá yẹn o èmi ṣe tìjàní àkàlí mi ò sínú èmi ò sínú ìjọ kankan muslim lèmi bàbá mi ìlú pé ìjọ kan ò sínú ìjọ kankan ṣùgbọ́n bàbá yìí tìjàní yà ni mo rò pé ti kú torí ibì kan là jọ máa dúró láti 1994 mo ti máa ń lọ ọmọlanu ramadan ibì kan là máa jọ jókòó ṣùgbọ́n mi ò rí mọ́ ni mo ṣe rò pé bóyá àgbà tí wàá dé o àbúbọ́ sálíkì àmọ́ kàyéfì ni ọ̀la ẹ̀ tí bàbá yìí bá ń tó ògbé báyìí. Allah o ni o se ku ti o di se lai lai ki se gbogbo ti yan ba ri nu ojo le yan ma condemn o awon ti o so pe ba se salati lifatiu o ti koja gbogbo orun awon yun ni kan ko lo opolo won sugbe ni ti se lai lai lala gbogbo gba a gbodo condemn e ke se egbo se iyun ti koja aye re nu islam ki yan ma se lai gbogbo gba ṣùgbọ́n kó sọ di pé àsìkò òórùn tó kò ní dìde nǹkan míì ti wọnú àbí kó sọ pé àṣàrà ti lífàájì ó ti gbogbo òórùn lọ nǹkan wọnú ṣùgbọ́n kéèyàn ó máa ṣe ẹwà nú mọ́tò ẹ ní láti gbé téèpù tọkàn yín ò bá ti sínmì kankan ẹ máa ṣe láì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 
ti o ni lola koko yes mo da chance idiot yen ma je o ma ba ti e lo yo ga ko lu moto re da wa la le 1 second 3 seconds to ba fi je o lo yo wa di 3 ole di 1 year mo lo to ba do ba do court na lo ye gbogbo olorun ti salaye fun wa awa ta je mo su bi ka ma se suru ka se ma binu awon afani eni ko lo bo je la muhammad sallallahu oni se wa si fun mi anabi ni mama binu wa wo pe wa se le kere wa si kekere ni e wa awon yoruba na won ni ti ba binu won ni ko ma se kini o won ni o ma si se mo ri jo ke kini o se o won ni jo kan na ni o da ni o pa gbogbo eje ibinu na ni o fi tuka lo fi tuwe ka la akbar o tun ni o tela muhammad se wa si fun mi anabi ani mama binu mo de keta la re to rowo pe ko need oro gbogbo wa o dabi eni to gbo aye ta wa e is so short bi igba te yan wa lo si bus stop to wa so pe ejo e ba mi ko ile kan o n lo si boya Maryland o wa lo si station wa ni won bo n ko le be ejo n tori oro iseju melo ni o lo nbe ti o fi wonu to ba pe 6 years ni o lo ni Maryland ibe yen ni ibe no ye ko ma le ke se bi to wa olorun ba ko sanu wa amen ti to bi olorun allah akbar ti to bi olorun yi ko le ye omode o lo mo ka fi bi lo baba re o ni what is the size of Allah Olorun wa ni baba re wa ni ko ja won jade won wa jade aeroplane wa n koja lo o wa be lo re se aeroplane jina so kan o ni how big is that aeroplane o ni is very small very very infinitesimal very tiny that's good o ba gbe nu moto o di airport o wa ri aeroplane o ni how big is that thing o this is very big o ni that is exactly what you saw on the air. Only but because you are very far away from it, it is very small. Because you are now very close to it, it is what? It is very big. If you are very far away from Allah, Allah will be very small to you. But if you are very close to Almighty Allah, Allah will be very big to you. Allah Akbar. Adukwe lodo olohun. Alhamdulillah. Tori pe ona waji. Awon ti o je wa si ni mo wa soro fun wa lekan wi pe awon kan to nlo ti e ma ka ibi wa o to je ko le ye yin je mi lo o sugbon ko likely ko po to awon etemi ri ninu awon kan to nlo lorilede Nigeria awon yan phone mi Canada bite won le se press conference evita ku amatekun kilode muni be ni muni eyi ona yin di awa close amatekun as a concept is very good is very beautiful be all right o awa ta wa ni Oyo State eni to wa nlalupon emi wa lati Oyo State eni to wa nlalupon ori n to nla ni sele nla lupon ju emi lo ti mo wa mbada eni to wa ni Abeokuta abi to wa ni Ipokia ori n to nlo ni Ipokia ju ara Abeokuta lo eni to wa Badagry ori n to nlo ni Badagry ju en to wa ni Lagos Island lo ti awon terrorist abi awon so called Fulani esmen awon to wa ladugbo yen abi awon kidnappers awon to wa ladugbo beni kan ba wolu gbogbo olu lo ni baale ai be ko gbogbo olu lo lo ba sugbon awon baale won close mo
àwọn èèyàn ju ọba fúnra ẹ lọ. Ládùúgbò àwọn mọ́gàjí wọ́n close mọ́yàn ju ọba lọ. Tó bá yẹ pé mọ́gàjí àdúgbò kọ̀ọ̀kan náà gbé àmọ̀tẹ́kùn lé lọ́wọ́. Yes, wọ́n á wà able láti control this insurgency, this kidnapping and so on. Bálejò kan bá wọ̀lú, ààrẹ tí ó lọ sọ fún bálẹ̀ pé máa kan wọ̀lú àmọ́ àwo àmọ́ bó ṣe jẹ́ o. Wọ́n ó sì sọ fáwọn agbófinró wípé ẹ pè é bèrè lọ́rọ̀ rẹ̀ pé bó ṣe ṣe jẹ́. Àmọ́ ńgbà tán dákin ní ilẹ̀, wọ́n á gbé fọ́ọ̀mù jáde. Number one ta kọ́kọ́ rí ni pé 6 states, 5 of the coordinators of Amọ̀tẹ́kùn were Christians out of 6 states in Yoruba land. Àwa tá a dẹ̀ ń bá wọn ara bíi gbé, tá a dẹ̀ ti wà pẹ̀lú wọn, tá a ti jọ ń wọ̀ nǹkan kó tó dáa tó báyìí. Torí pé wọn ò mọ̀, ẹ jẹ́ kí n sòdodo kan fún yín. Kò sí nǹkan kan tó ń fa problem ju wípé àwọn Christian Yorùbá là ní wọn mọ̀ pé Mùsùlùmí lè débi tá a dé láéláé. Ẹyin tẹ́ bá wà lé ní àrá 1999 or 1998, wọ́n sọ pé Yorùbá land for Christ by the year 2000. Wọ́n sọ lásán, wọ́n ní àwọn tó ná owó tán nára tó wọ́n sí pé by that time, bí Mùsùlùmí ó bá tiẹ̀ wá Yorùbá land, wọ́n mọ̀ wọ́n bá. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pẹ̀lú àwa tí a lọ bí kankan. Wípé by that year 2000, òun gan ni Islam wá spread jù ní Yorùbá land. Ṣẹ́mọ̀ tó fà á? Wọ́n ní Tọ́lọ́run bá ti fọ̀tẹ́ ẹni hàn ni kò lè panimọ́. Wọ́n ta wá jí. We started asking ourselves, what's happening? Àwọn ará bí ní by year 2000, Yorùbá land will be what? For Christ. Ọlọ́run kò bá fi ọ̀run kẹ́ àwọn Tọ́lọ́run rán. People like Chibemike Abiola, Baba Folawiyọ, Alhaji Arisekola, Alhaji Isa Ayagboyaju, Ọlọ́run kò bá ṣe dáadáa fún wọn. Amen. Kúlọ̀ aláàkan fún gbogbo wọn. Bismillah ar-Rahman ar-Rahim. Kulwa Allahu Ahad, Allahu Samad, Lam Yalid wa Lam Yulad wa Lam Yakun Lahu Kufuwan Ahad. A wá ṣe kinní kan in the whole of Yorùbá land. Tango in the missionary campaign. Àwọn káàkiri, wọ́n gbówó lẹ̀, wọ́n gbé mọ́tò lẹ̀. So we're able to counter. Ìgbà ẹ̀ láàmọ̀ pé àwọn Mùsùlùmí wọ́n sùn. But kí ṣe pé wọ́n sùn débi pé wọn ò ṣe é jí. Wọ́n rẹ̀ ń tí ò jí wọn ni. Allahu Akbar. Kí ni ẹ wá dojúrú mọ́ lọ́wọ́? Before you knew it, there was a time to help out of the 6 governors. 4 were Muslims in Yorùbá land. Mùsùlùmí kìí ṣe Mùsùlùmí irú yín báyìí ọ̀pọ̀lọpọ̀ wọn o. Ṣùgbọ́n the fact wọ́n jẹ́ Muslim name, ó ń dẹ́rù bá wọn kẹfẹ́ rí. Ó dẹ̀ ń kí àwa náà láyà. Ẹni tá a rí á parí. Àwa àti gọ́vnà lòdì káwa bẹ̀yìn kìíní òun lẹ̀ jẹ́ káwọn ọmọ ṣe Islamic studies. Ilé gọ́vnà láti jẹ dínà lánàá wọn mọ̀ gbà ni. Gọ́vnà tá a rí. Before they knew it, it was all over. They couldn't achieve their aim. And they knew it. Ìgbẹ̀nlá bẹ̀rẹ̀ sí ní àwọn brothers. Tí wọ́n lọ study Bible. Tí wọ́n tú àṣírí Christianity. Tí Christianity ò wá attractive even to the Christians. Even èyí tí ò kú ònú Christianity. Lion and
Jeremiah 5:16 says, in the upper shall watch over them, their cities. We are of a lion out of forest shall slay them. Until we will come together and sit down. Oh, I go from that day. And so my friend takes part in my Mazeku must bring a certificate from a church that contains a good one for the quorum. He's looking to say, I go ahead, I better protect. I better protect that. Before we know it, and it's over, so you pay, I'm on a general job, I'm going to tell you what I'm doing. Because we don't have anybody there. It is now after we cried out, that it is said for the first to call a meeting of all stakeholders, including the Muslims. Also, state followed. That in the London, it would be appropriate for your state governor. So, you say there must be a meeting of the stakeholders. And it's called the state of Muslims. I'm the chairman. I said yes, my guy is not allowed. Alaji, when are you coming? The first of mine. Stakeholders will meet after you are back. Ah, Bashoro. Yes, your duty. Be back with it. I want to go. Malan Tarida, Antali Yahudu, Mala Nazara, and the Tamil Nazar. Hello, Louis. Ole, I want Yahudi at the Kirio. Ole, where are you? Terrible situation. There was no wisdom. There might be
others not to buy. And the army, you will be wondering, the Polar Abbey, you know, war, the Bonatilly Arms, who was officered in the Nigerian army. It's a very serious thing. Now, for all the what the boss did, it was 5 years ago, to rush to all the army. He said, our Western world. There's an area in Zamfara State, which is where I'm from. There's an area there, which I pay similar things on gold, you box and you get weapons. If you have to have grand, if you pay, they were kidnapping and burning houses and so on. But our Americans, not to mind the best, $90 lower, one kidnap one. Our French, our Chinese one kidnap one. But so why just pay the local people one kidnap? If another young guy. So the idea was to send the way the village. This is the end of the story. Let's go find the game. Encourage them.